Ejire mode afinjo akéwì tí ń fohùn dágbẹ̀dú. Máa wí kàkà kí n má tiẹ̀ wá wí mọ́ máa mú sorin kọ nílé agodo. Ojúmọ́ ire tó mọ́ mi lónìí, ire mo bá jí, ire mo rí pèrègede ní gbangba. Ire lọ́tún, ire lósì, ire níwájú. Mo kó gbogbo rẹ̀ ọ̀hún mọ́ra, ó wá dilé ọlọ́jọ́ bí. Ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ ká lọ kọ́lọ́jọ́ bí òní kó ayẹyẹ. Mébí bàbá mi ìlú Gbùsì, wọ́n kọ lẹ́tà ayọ̀ tí wọ́n fìwé ránṣẹ́. Wọ́n gbá mi láago, wọ́n ní kí n bọ́ sílé agbára kí n kọrin ewì fáyà wọn àtọmọ wọn tí ń sọjọ́ bí n ló gbé mi délé agbára tí mo ní kí n wá sorin kọ. Aya bàbá mi ìlú Gbùsì àtọmọ wọn sọjọ́ bí ẹ kú ayẹyẹ oríkádún. Ìyáàfin Adépéjú Abọ́sẹ̀dé Ọlátúnjí aya ìlú Gbùsì ẹ kú ayẹyẹ. Gbogbo ọjọ́ 26 oṣù kẹsàn-án ṣe bóun lọ́dún yín. Ẹ kú ọdún o, ẹ kú ìyèdún. Ọmọ ń ṣayẹyẹ ìyanu olúwa wúrà ọlá ìlú Gbùsì. Ẹ bá ń kí kú ayẹyẹ bẹ́ẹ̀ bá rí. Gbogbo ọjọ́ 24 oṣù kẹsàn-án pátápátá ṣe bóun ni wọ́n bọ́mọ ológo sílé ayé tí gbogbo wa ń jó kiri. Àjò ayọ̀ ẹja bọ́ lọ́jọ́ bí jó, ẹja bá wọn lọ́jọ́ bí méjèèjì kájọ bá wọn yọ̀. Ọ̀pọ̀ èèyàn wọ́n jọ bí yín tí wọn ò kúrò lọ́sípítù rárá tí wọ́n fi padà sájùlé ọ̀run. Ọ̀pọ̀ ló ti dàgbàdàgbà tí wọn ò tó yín. Ẹ̀yin ń bẹ láyé, ẹ tún wà láàyè, ẹ wà lálàáfíà ara. Ṣé bọ́kọ yín, bàbá yín, àwọn ọmọ náà mi sọ pé kí n wá kí yín kú ayẹyẹ ọjọ́ bí wọ́n sì jíṣẹ́ ọ̀hún ní kọ́mọ́nkóbó. Ọlọ́jọ́ bí méjèèjì ẹ máa gbọ́ mi bí mo ti ń perí yín bétí yín bá ń já, wọn ò perí yín níbi. Ìyáàfin Adépéjú Bọ́sẹ̀dé Ọlátúndé aya ìlú Gbùsì. Ijero Ekiti sáńlé àwọn bàbá tó bí yín lọ́mọ. Bétí yín bá ń já, wọn ò perí yín níbi. Mo fẹ́ kí yín kú ayẹyẹ ọjọ́ bí náà ni olówó orí yín ló rán mi wá pé kí n wá kí yín kú ọdún. Ẹ járe Ijero Ekiti ká lọ kí ìyáàfin Adépéjú Bọ́sẹ̀dé Ọlátúndé aya ìlú Gbùsì kú ayẹyẹ. Mébẹ́yìn lọ́mọ wá, ọmọ ẹkùn, ọmọ ọlẹ́sẹ̀ méjì takọtabo lórí ara wọn. Ọmọ ọwọ́ ọmọ ẹkùn ọ̀tún ọ̀bàlú, ọmọ ọ̀balẹ̀ yakin bí àríra. Àti jẹ́rẹ́ àti jẹ̀rẹ́ náà ti ń jọmọ ààrẹ mọ̀mọ́tù lọ́bàlú. Ọmọ iṣẹ́ là ń ṣe ká tó lówó, òwò là ń ṣe ká tó là. Ẹ̀yin lọ́mọ asùnkórùn ó là, ọmọ atẹ́nimọ̀ níwọ̀n pèpè, ọmọ aṣọ lọ̀rẹ́ àwọ̀. Ó kún làárọ̀ ó ṣẹ́gun lálẹ́, edu ọmọ agbe, ọmọ pòpò kí aṣọ ọ̀bùn. Ọmọ olóró, ọmọ ẹlẹ́gẹ̀ẹ́, ọmọ agídé òkọ́kú, ọmọ àgbẹ̀lórin gbòdì. Ìyanu olúwa wúrà ọlá ọmọ ìlú Gbùsì. Bétí rẹ̀ bá ń já, wọn ò pérí rẹ̀ níbi. Bàbá tó bí ọlọ́mọ ló ní kí n wá kí ọ kú ayẹyẹ. Happy birthday to you o ọmọ ológo. Ọmọ táàbí tí gbogbo àgbáyé ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ tí wọ́n lọ́mọ ológo lèyí jẹ́. Ìyanu olúwa máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ jẹ́ ń délé bàbá tó bí ọlọ́mọ. Ṣé bí Ire Ekiti sáńlé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìrèmọ̀gún ni yín ọmọ àwùsè, ọmọ owú tí ń wúkọ́ gbìnrín lágbẹ̀dẹ. Ǹbá tètè wáyé ọmọ ẹni mẹ́ta nìbá jẹ́. Ǹbá jọmọ alákàrà máa mú òun fi wẹnu. Ǹbá jọmọ alágbẹ̀dẹ ǹbá fíná lálẹ́ ǹbá fíná lòwúrọ̀. Máa ṣàgbé ìsàlẹ̀ wóríwórí. Mo ní ẹ kú ayẹyẹ oríkádún àtìyá àtọmọ mò ń kí yín. Bẹ́ẹ̀ ti sọdún èyí ẹsẹ̀ míì sí ni ẹ ò ní kánjú kú, ẹ̀yin ò ní bá wọn kánjú rè wàlẹ̀ àṣà. Ẹ ò ní ṣọ́kú o, gbogbo ọdún tó kù tẹ́ lò láyé. Ire níwájú ire lẹ́yìn kó máa bá yín tilé tọmọ. Ọmọ ò ní kú mọ́ yín lójú. Ìyanu olúwa ò ní ṣánkú. Àwọn òbí ò ní fojú sunkún rẹ. Ìyáàfin Adépéjú Bọ́sẹ̀dé Ọlátúnjí aya ìlú Gbùsì. Gbóhùn lẹ́nu mi, ọkọ ò ní kú mọ́ yín lórí. Ṣé bí wọ́n ní ọdọọdún ní sápó ń rúwé? Ọdọọdún ọ̀hún labíyáyá ń sogún, ìrókò wọn máa sọgbọ̀n. Abíyáyá ṣe bí wọ́n ní wọ́n máa ṣàádọ́ta. Bẹ́ẹ̀ ti sọdún èyí ẹsẹ̀ míì sí ni láṣẹ ọba mi Èdùmàrè. Àkànnàmàgbò máa yí pọdún jẹ rárá o. Ọdọọdún òmọ̀mọ̀ ní dẹ́ka máma rọ́mọ obì lórí àtẹ. Ẹ̀yin ti jáwé gbégbé dandan ni kẹ́ ẹ bá wọn gbélé ayé dọjọ́ ogbó. Ẹ̀yin ti jáwé obì dandan ni kóbì obì kú dànù lórí yín. Bó bá tún dọdún tó ń bọ̀ ẹsẹ̀ míì sí ni láṣẹ Ọlọ́run ọba. Ẹ máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ òní yẹ yín tẹ́lẹ́gàn lójú. Ẹ kú ayẹyẹ ọjọ́ bí òní o. Bó bá dọdún tó ń bọ̀ ẹsẹ̀ míì sí Ejire Akéwì ní ń pèdè ọ̀rọ̀. Ejire mode afinjo akéwì tí ń fò.